èyí nìdí tí mo ṣe fìdí rẹmi nínú ìdìbò gómìnà, Fọlarin ṣàlàyé. Olùdíje fúnpò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lásìkò ètò ìdìbò gómìnà tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún yìí, sẹ́nitọ́ Teslim Fọlarin ti sọ pé ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú ọ̀hún gbé láti jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu jáwé olúborí ìbò ààrẹ tó kọjá ló jẹ́ kóun pàdánù ìbò gómìnà. Lásìkò tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ APC sọ̀rọ̀ níbi ayẹyẹ tí wọ́n fi sàmì ìjáwé olúborí ọ̀nàrẹ́bù Rẹmi tó ń ṣojú ẹkùn Ìbàràpá Ìdó nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ni sẹ́nitọ́ Fọlarin ti sọ pé òun ni wọ́n fi rúbọ òṣèlú. Nígbà tó ń ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó fẹsẹ̀ rinlẹ̀ jù ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Fọlarin ní lẹ́yìn táwọn rí ipò sẹ́nitọ̀ 3 àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin 14 mú nínú ìdìbò ààrẹ tó wáyé ṣáájú, níṣe ni wọ́n fi ipò gómìnà tí òun dù tayò òṣèlú. Ó ní tó bá jẹ́ òun náà ni ipò ààrẹ lòun yóò jà fún dípò ipò gómìnà, àti pé inú òun dùn tó jẹ́ pé látìgbà tí Tinubu ti di ààrẹ àwọn iṣẹ́ rere ló ń ṣe. Ìdí nìyẹn tóun ṣe rọ àwọn ọmọ Nàìjíríà láti forí tì í pẹ̀lú ìjọba ààrẹ Tinubu fúngbà díẹ̀ sí i, torí wọn yóò gbádùn ìṣèjọba rẹ̀ láìpẹ́. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ọ̀nàrẹ́bù Oseni, ẹni tó dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn fún ìfẹ́ tí wọ́n fi hàn sí i, ó ní òun fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ pé ààrẹ Tinubu kúnjú òṣùwọ̀n láti wá ojútùú sáwọn òkè ìṣòro tó ń dojúkọ ilẹ̀ Nàìjíríà. Àwọn igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ Iyọlá Ọládòkun àti Moses Aláké, Ṣínà Àlàbí àtàwọn míì wà lára àwọn ọ̀tọ̀kùlú tó wà níbi ayẹyẹ ọ̀hún. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye online. Faith Adébọ́lá ló kà á sétí ìgbọ́ yín.